buy side liquidity àti sell side liquidity. Kí ni wọ́n túmọ̀ sí tí a bá ti gbọ́ wọn? Báwo ni a ṣe lè lo buy side liquidity àti sell side liquidity? Báwo ni a ṣe lè máa trade strategy buy side and sell side liquidity? Àwọn kan tí a fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní ni. Bẹ́ẹ̀ ni nínú fídíò yìí mo máa tàn mọ́lẹ̀ sí bí ẹ̀yin náà bẹ́ ṣe lè máa jẹ àǹfààní buy side liquidity àti sell side liquidity. Ìyẹn fídíò yìí àgbékalẹ̀ ní èdè Yorùbá. Tí ó bá wù yín láti máa ro fídíò bẹ́lẹ̀ wò bí ẹ ṣe máa kọ́ bí a ṣe ń ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market, ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ subscribe sí YouTube channel wa. A wà ní orí YouTube pẹ̀lú orúkọ Yorùbá Trading Academy ChartsEmpire. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ like, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó tàn káàkiri kí àwọn èèyàn náà kan bá lè jẹ àǹfààní ẹ̀. Ẹ tún wá kọ́mẹ̀ntì sábẹ́ fídíò yìí pé ìmọ̀ ṣe kókó fún trading. Kí ni mo sọ? Ẹ kọ́mẹ̀ntì sílẹ̀ wípé ìmọ̀ ṣe kókó ní trading. Tẹ́ bá ti kọ́mẹ̀ntì, màá lè máa tag yín sí àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹ ṣé. Ní báyìí jẹ́ ká wo buy side liquidity àti sell side liquidity. Bí a ṣe máa lò fún rírà títà nínú ọjà forex, bóyá crypto lẹ́yìn ṣe tàbí stocks yẹn bẹ̀tà tí ń ra ìpín sí àwọn olùṣẹ́ ńláńlá. Yálà lè tún wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí ní òkè òkun tàbí commodity tàbí index market ni. Ó yá jẹ́ kí n fi hàn yín ní orí chart mi. So ẹ sọ̀rọ̀ nípa buy side liquidity àti sell side. Mo ti screenshot ẹ̀ síbí sá. Okay, àti sell side liquidity. Now ẹ ká sáré wo sell side liquidity àti buy side liquidity. Tá bá ṣe yẹn tán, a bọ́ sí orí àwọn snapper and then CRT. Tá bá ṣe buy side and sell side tán, a bọ́ sórí CRT. Now tá bá nìkan jẹ́ buy side liquidity. Now ẹ ká sáré wo trend tó wà níbí. Now tí market bá ń bọ̀ bẹ́lẹ̀, ṣe rí àwọn buy side liquidity àti sell side liquidity, orúkọ míì ta kàn fún àwọn nǹkan tá ti mọ̀ tẹ́lẹ̀ ni. Tí má ti yà síbi ẹ̀ máa yé yín, ẹ rí pé àwọn nǹkan tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ ni pé òyìnbó yẹn ló kàn yàtọ̀. Orúkọ táwọn míì máa ń pè ní. Now tẹ́ bá wo market tó wà níbí báyìí, ẹ máa rí pé market yìí níbí báyìí, ẹ máa rí pé market yìí take level yìí out one, market wá padà wá. Ó take level yìí, ó take it out two. Now àwọn tó bá fẹ́ trade market kí ló máa ṣe? Under normal market structure, wọ́n máa fẹ́ kí market kó retrace wá síbi dẹ̀ kán ṣe kí ni? Kán wá continue kí wọ́n ṣe kí ni? Kí wọ́n sell. Now wọ́n máa ṣí sell nbí. Tá bá ti ṣí sell nbí, now ẹ ká sọ pé bóyá bíbí ni entry wọn. Now mo ti record ṣàyẹ̀ ṣe sà. Bíbí ni entry wọn. Now entry wọn ni wọ́n ti wọlé nbí. Now wọ́n lè wá sọ pé okay o, entry ní àwọlé nbí, a fi stop loss wá sí òkè low high tó wà nbí. Now little we dey know that the market tó bá lọ tó lọ hit wọn out, tó hit stop loss wọn tó débi ìyẹn number one. Now àwọn tí wọ́n fẹ́ buy wọn máa wò pé market yìí ó ti ń buy lọ. So àwọn tó bá fẹ́ buy náà, àwọn náà máa ṣe kí ni? Wọ́n máa sọ pé okay, now breakout ní. Now ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká buy. Now àwọn tó ń buy yẹn tó máa ti buy, wọ́n máa tìjà lọ sókè. So bí buy yẹn ó máa wá hit stop loss àwọn tí wọ́n ń tà. Tó bá ti hit stop loss àwọn tó ń tà, then ní òjijì, then kí ló máa tó wá ṣẹlẹ̀? Market máa ṣe wá padà, ó máa wá sínú bí padà, then á continue, á máa lọ. Now tẹ́ bá ọkọ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ máa rí pé àwọn kan entry ń bí fún sell. Now àwọn míì tó entry ń bí fún buy. Ẹ ká target so that a lè mọ̀ difference kan tí a yà síbẹ̀ yẹn. Buy ní bíbí ni àwọn kan ti buy, ẹ ká gbé sápá bí àwọn kan buy ń bí. Now eléyìí ni àwọn tó sell. Now àwọn tó sell, àwọn ní níbí. Now àwọn tó sell, wọ́n ṣe plan kan fẹ́ sell ní, but àti hit stop loss wọn out níbí. Now àwọn tó ń buy náà, àwọn náà máa ṣí buy wọn pé okay o, wọ́n buy ń bí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa fi stop loss wọn síbí náà. So market máa ṣe kí ni? Ó máa wá take stop loss àwọn tó ń buy àti àwọn tó kọ́kọ́ wọlé fún sell, á wá take stop loss wọn out. Now tí irú kan báyìí bá ti ṣẹlẹ̀, òun ni à ń pè ní buy side liquidity, tá ń pè ní BSL, buy side liquidity ní short form. Tàbí tá a bá fẹ́ kọ́ pé a kàn sọ pé buy side liquidity. So kò tá ń pè ní buy side liquidity yẹn. So wọn àti agogan bẹ́ẹ̀.
òun mi sọ fún wa pé orúkọ ẹ̀ ló kàn fẹ́ confuse wa àwọn nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀ sẹ́yìn ni ṣé yé wa bẹ́ẹ̀ yẹn so that's why pé nígbà míì tá a bá ń gbọ́ oríṣiríṣi orúkọ àmọ́ pé àṣà àtúnṣe léèrè àtúnṣe léèrè ni orúkọ tọ́yàn lè máa pè ó lè yàtọ̀ fún àpẹẹrẹ a ní àwọn kan mi tó yẹ pé bóyá bíi even gan àwọn tá a bá mọ̀ nípa agriculture farming dáadáa àwọn ewé kan wà tó yẹ pé ní different state wọ́n lè máa pè lórúkọ míì tẹ́ bá dé state míì orúkọ míì ni wọ́n ń pè but they all mean the same leaf so that is it so this àsálà àwùsá ṣe so that is it so buy side liquidity sọ pé àwọn tó fẹ́ tà ń bí wọ́n tà wọ́n fi stop loss wọn sókè ìgbà tí mákẹ́tì tó lọ tó bírèkì bíi àwọn kan wá rò pé yes pé mákẹ́tì ṣe kí ni ó ti fẹ́ máa buy ó ti wọ bullish then àwọn náà wá ṣe kí ni wọ́n wá ṣí buy now mákẹ́tì yẹn ó trap àwọn tó ń sell ó yìí ti stop loss wọn wọ́n lose àwọn tó ń buy náà tó fẹ́ buy náà àwọn náà ṣí buy náà ó tún ṣe kí ni ó ṣe wá padà wá lọ yìí ti stop loss wọn náà out so ó wá clear stop loss àwọn trader méjì àwọn tó ń sell àtàwọn tó buy so òun là ń pè ní buy side liquidity so kò jù bẹ́ẹ̀ lọ that is it buy side liquidity so that is the concept right there so at each swing nínú market a máa ní buy side liquidity fún àpẹẹrẹ tá a bá tún ní level báyìí ẹ ká sọ pé bóyá market yẹn ó tẹ̀síwájú ó lọ sí òkè ó tún dé bíi ẹ mọ̀ pé àwọn support and resistance tàbí àwọn tó bá fẹ́ take a swing wọ́n máa pé level tó wà níbí ó máa jẹ́ bíi resistance wọ́n tún máa tà now a lọ sókè take a stop loss wọn out àwọn tó wá rò pé market ti break bíi pé ó tún fẹ́ máa buy kí wọ́n máa ṣe wọ́n máa tún wọlé náà á tún tẹ̀síwájú sókè náà á ṣe wá padà wá take wọn out á ṣe wá máa lọ sí ìsàlẹ̀ so òun la sọ pé buy side liquidity now buy side liquidity yìí òun ni ibi tí àwọn tó ń tà tí wọ́n fi stop loss wọn sí nínú ọjà now buy side liquidity níbi tó yẹ pé àwọn tí wọ́n ní ìgbàgbọ́ pé market fẹ́ máa bullish pé ó tún fẹ́ máa buy lọ ibẹ̀ ni wọ́n ti wọlé so but at the end market máa yẹ kí ni ó máa ṣe àwọn méjì léṣe so that is it so that is buy side and sales and buy side liquidity mo rí pé Mr. Akapo wà disconnected ṣé. bẹ́ẹ̀ ni mo tún wọlé padà sá. okay so that is it so that is it now ẹ ká wo opposite ẹ now tẹ́ bá rí báyìí market tó ń lọ sísàlẹ̀ ní now ẹ ká wo opposite ẹ now in a sell side liquidity tẹ́ bá rántí lẹ́kùn mo jà market tó lọ sísàlẹ̀ bẹ́ẹ̀ léyìí pé àwọn èèyàn fẹ́ continue but kí ló ṣe ó take a layout ó yìí ti stop loss àwọn tó wà ń bí àtàwọn tó fẹ́ bá àtàwọn tó sell ó ṣe wà padà lọ sí ìsàlẹ̀ now tá bá fẹ́ wo opposite ẹ̀ yẹn túmọ̀ sí pé market tó ń ṣe kí ni tó ń lọ sí òkè bẹ́ẹ̀ léyìí ni ṣe rí bó ṣe ń lọ sí òkè so people now know that the market is bullish now as the market is coming here some people will wait for it to buy here tó máa ti rà ń bí then àwọn tó rà ń bí ibi náà máa fi stop loss wọn sí their stop loss will be below wọ́n máa wò pé okay o bíbí ní low ẹ ká fi stop loss wa ẹ ká fi sí ibi then they make their buy then the market will now come back take their sell stop out tó bá ti take stop loss wọn out then a ṣe wá ṣe kí ni a continue but kó tó di pé ó continue ẹ mọ̀ pé àwọn kan máa ṣe wò wọ́n máa wò pé market yìí ó ti buy bíbí ti fail pé buy bí ó ti fail then tó ti lè lọ break bí báyìí then sell ti wáyé nìyẹn ó yá ẹ̀ta tó máa tó ṣe tà báyìí then market ṣe kí ni a kàn tó ṣe kí ni a kàn wá yí padà then tí ìdúkan báyìí bá ti ṣẹlẹ̀ then we now have what we call kí ni sell side liquidity because àwọn tó ń tà ló mú ọjà wá sísàlẹ̀ débi bí yìí tó fi take stop loss àwọn tó ń buy out ṣùgbọ́n ọjà ṣe kí ni ó reverse àwọn tó tún set stop loss síbí náà kí ló ṣe ó take stop loss wọn out so around this zone here so we have what we called sell stop liquidity now ní apá òkè náà ní apá òkè náà liquidity tó wà lápá òkè náà nínú market náà tó ń lọ sísàlẹ̀ náà a máa ní nǹkan tó wà níbí pé around this zone àwọn zone tó wà níbí a máa ní nǹkan tó wà ń pè ní buy side liquidity because àwọn tó ń buy náà ló máa yẹ kí ni ló máa kọ́kọ́ tan àwọn tí ó ń sell jẹ but at the end ó máa tún wá backfire market àṣẹ kí ni á tẹ̀síwájú lọ ìsàlẹ̀ so we have buy side liquidity at the top we have sell side liquidity at the bottom so in summary buy side liquidity will be at the top after we have a low high then we have an upward swing yẹn ó máa lọ sí òkè kọjá low high swing tí a ní tẹ́lẹ̀ so buy side liquidity máa wà ní òkè ẹ̀ so ó máa trap àwọn tí wọ́n ń tà àti àwọn tó ń rà now for this sell side
stop loss àwọn tó ń rà wọ́n máa wà nísàlẹ̀, so àwọn tó ń sell wọ́n máa lọ take stop loss àwọn tó ń buy, wọ́n ṣe ní pé sell side liquidity. But níbí àwọn tó ń tà wọ́n máa fi stop loss wọn sókè, àwọn tó ń buy wọ́n máa lọ take stop loss sí àwọn tó ń sell, wọ́n ṣe sọ pé buy side liquidity because àwọn tó ń rà ló push ọjà lọ sókè tí wọ́n lọ create liquidity, but àwọn tí ò ní òye àwọn náà á wọlé pé wọ́n fẹ́ buy, then ẹ̀tàn jẹ́dẹ̀ ni ó máa yí padà lé wọn lórí. Wọ́n sọ pé buy side, àwọn tó ti ọjà yẹn fún liquidity ni àwọn buyers. Wọ́n sọ pé buy side liquidity òkè ló máa wà. Now níbí àwọn tó ti ọjà yẹn fún liquidity fún ẹ̀tàn jẹ ni àwọn sellers. Wọ́n ṣe máa sọ pé sell side liquidity. Sell side liquidity ó máa wà ní abẹ́ ìyẹn ní ìsàlẹ̀ nínú upward market, while buy side liquidity ó máa wà ní òkè nínú downtrend market structure. So bí ó ṣe wáyé nìyẹn. So that is it. So a ti ṣe rí àti a ti ṣe àgò. So in a nutshell, the consequences of buy against the trend. Yes, because tẹ́ bá rí báyìí, thank you, that is just the summary. Now tẹ́ bá wo bí báyìí, àwọn tó ń wò bí pé wọ́n fẹ́ buy, they want to follow the trend, but the market will make it look like the market will make them look like a fool. Pé ẹni pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Now those who want to sell, they are selling against the trend. Then later the market will now reverse the people who are trading against the trend, and àwọn tó tí wẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe market wá sọ wọ́n da fool, wọ́n máa wò pé kí ló ṣẹlẹ̀, market á ṣe wá continue. Òun la máa rí pé nígbà míì market á take stop loss wá tán, á ṣe wá continue ibi tó yẹ pé a project ẹ̀ pé ó máa lọ. So tá bá ti ṣe àgò, tá mọ inducement, tá mọ liquidity, tá tẹ̀ ti mọ inducement àti àgò gan, a máa understand nǹkan tá à ń sọ bí, because òyìnbó yẹn ló kàn yàtọ̀. So àwọn míì wọn kì í pè lágò, wọ́n lè ní pé kíní kan buy side liquidity and kíní kan liquidity. Now for us to discuss more about this liquidity, ó tún ní àwọn concept kan tí mo fẹ́ kí a tún ṣe, tí mo fẹ́ ká tún mọ̀, òun tún náà pè ní. Mo nígbàgbọ́ wípé ẹ ti mọ ìyàtọ̀ tó wà ní àárín buy side liquidity àti sell side liquidity. Ẹ ti mọ̀ bí a ṣe ń lò nínú ọjà, bóyá forex ni, crypto ni, stocks ni, commodity ni tàbí index market. Tí ó bá wù yín láti lè máa ro fídíò bí lè wọ̀, nǹkan tẹ́ ní láti ṣe ni pé ẹ tẹ̀lé wa, ẹ pín fọ́nrán yìí, ẹ tẹ kọ́mẹ́ǹtì sílẹ̀ wípé ìmọ̀ ṣe kókó, ẹ subscribe sí YouTube channel wa. A wà ní orí YouTube pẹ̀lú orúkọ Yorùbá Trading Academy ChartsEmpire. Láti lè máa kọ́ ìmọ̀ sí, ẹ pè wá sórí 09060201255. Tí ó bá wù yín láti darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa. A wà ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Fẹ́yìn tẹ́ ẹ̀ sí nílùú Ìbàdàn tàbí tẹ́ ẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí internet. Distance is not a barrier. Tẹ́ bá tó parí online class wa, ẹ tún gba copy class tí a ṣe. Ìyẹn túmọ̀ sí pé ẹ lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà. Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí tàbí kẹ́ pè wá láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé.